So, can't you breathe? Iṣẹ́ ṣe ni. Ṣé o rí yàn láti kíyàn? What is worrying you? Kò fẹ́ dá fún ìmọ̀ tilẹ̀ ni. Don't make me provoke. Yeah? So to yeah, don't make me provoke. Ṣùgbọ́n tó ní láti bí. Síbí. But ẹni tó ti marry, ó ní big problem. Ẹni tó ti marry, ó ní wọn máa bá yàwó ẹ̀ sùn mọ́nú ilé. Wọ́n máa kóbo yàwó ẹ̀ nínú ilé. Ṣé ẹlòmíì tún ti marry ilé wa ni yàtọ̀ sí mi? Ṣèbẹ́ mi nìkan ni marry máa bí mi. Poli. Èwo ni mo ní ogún tí mò ń sọ? Tẹ́lẹ̀ wà ń lé o. Bámi kọ́, ìjẹ̀pẹ̀ náà nìkan bá parọ́, ọ̀tọ̀ tó fi jáde láyé ni. Ẹ tọ̀, Ọlọ́run jẹ ẹ̀tọ̀. Bí kò bá ṣe pé Olúwa bá darí mi wálé, ìwọ tó ń sọ mi ò ń ṣe lásán ni. Ìyàwó mi. Wọ́n lọ ṣàgbéyìn. Náà ni ẹ lè kí péré.